you a producer, me day. I thought me miss a yao, mobile me day. Timbanko, Timoban, me making copy. Sorry, I want to more music, I want long boring. Did you watch, I want long borrow, did you watch? I want to let you in, I want long boring, did you watch? I want to more tomorrow, I want long borrow, did you watch? Orúkọ tèmi kò tí yí padà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ bí ẹni tó mọ orúkọ mi ní olúgbé mi kí n bí tí gbogbo ẹni gbé ìgbé jẹ́ àpòtúsà olúọmọ tòótọ́ ni mo jẹ́ pèdèpèdè ní rédíò mo jẹ́ music producer mo máa ń ṣe mc mo máa ń ṣe music production mo máa ń ṣe composition èmi náà mo tún jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ ètò central presenters yẹ ti pé gbogbo ọ̀nà náà ló gbà mí bá a ṣe ń ṣe ilé náà là ń ṣe lókè òkun bá a ṣe ń ṣe fọmọdé náà là ń ṣe pẹpẹ à ń ṣe gospel music à ń ṣe traditional music à ń ṣe fuji music à ń ṣe hip hop tó fi wá lórí presentation náà torí pé orin mi gbé jù akọkọ nǹkan kó tó di pé abẹ̀rẹ̀ iṣẹ́ pèlépèlé pẹ̀lú ọ̀gá wa afrifagbọ títí wá dòní lótìtọ́ ọ̀gá kan tó ló máa kọ́ ìrànṣẹ́ àwọn ọmọ láwọn ọ̀gá àtàwọn ọ̀rẹ́ tó pọ̀ lóríṣiríṣi níbi iṣẹ́ ẹ̀sìn ọ̀sán. tabaníkàwò ní mẹ́lẹ́lẹ́ méjì níbi iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti iṣẹ́ orin lápapọ̀ entertainment generally láti tó nǹkan bí ọdún méjìlélọ́gbọ̀n 28 years tí méjì wá ti wà lẹ́nu iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti iṣẹ́ ìpèníjì generally. tí n bá rí pé kí n wo ọ̀gá mi gangan tí ó ṣokùnfà mi lẹ́nu iṣẹ́ àwọn méjì obìnrin lẹ́ni àkọ́kọ́ tí mo kọ́kọ́ lọ bá láyé mi pé mo fẹ́ máa ṣiṣẹ́ ìyẹn ni àǹtí mi màmá mi tó yìn àfọláyàn tí gbogbo èèyàn mọ̀ sí ọlá ìdíje so lẹ́yìn ìgbà ẹni mo rìnrìn àjò ẹni mo kúrò lọ́dọ̀ wọn àwọn náà mo kọ́kọ́ lọ bá màmá iṣẹ́ yìí mú mi àwọn náà fà mí lẹ́nìkan lọ́wọ́ ń gbà yẹn pé iṣẹ́ yìí mo yà máa lọ ṣe so lẹ́yìn ìgbà yẹn tí mo kúrò lọ́dọ̀ wọn mo wá rí pé iṣẹ́ ìsọ̀rọ̀sọ̀rọ̀ náà fi jẹ́ ṣetọ́ pé òun sí ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ibẹ̀ ni mo ti kọ́ torí pé iṣẹ́ yìí ó gùn ó wide ó fẹ̀ ó gbààyè ọ̀dọ́ ni mo ti máa kọ́ báwo la ṣe ń gbóhùn sáfẹ́fẹ́ báwo ni wọ́n ṣe ń ṣe jingle báwo ni wọ́n ṣe ń ṣe presentation lórí rédíò báwo lèèyàn ṣe ń sọ kí làwọn ọ̀rọ̀ tó yẹ kéèyàn sọ kí làwọn nǹkan tí ò yẹ kéèyàn sọ torí pé gbogbo èèyàn náà ni sọ̀rọ̀sọ̀rọ̀ gbogbo ayé ni sọ̀rọ̀sọ̀rọ̀ àmọ́ pèdèpèdè yàtọ̀ sí sọ̀rọ̀sọ̀rọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ kò sí nǹkan tí ò lè sọ sọ̀rọ̀sọ̀rọ̀ ni òkè ríronú sí nǹkan tó bá fẹ́ sọ lákàn sọ̀rọ̀ gbogbo èèyàn ló lè sọ̀rọ̀ lórí rédíò nígbà tí ò bá ti ń ṣe olùdíwọ́ ti láǹfààní tó lè létí tó létí ìgbọ́ ọ̀rọ̀ ló lè sọ̀rọ̀ lórí rédíò àmọ́ àwọn kan wà tó jẹ́ pé pèdèpèdè ni wọ́n àwọn ni wọ́n máa ń fọ ọ̀rọ̀ ni wọ́n máa ń yọ kò mú òkú kúrò nínú ọ̀rọ̀ irú àwọn èdè kan wà tí èèyàn gbọdọ̀ pẹ̀lú orí afẹ́fẹ́ tí èèyàn bá pẹ̀lú orí afẹ́fẹ́ àwọn bọ́ọ̀dì àwọn nbc wọn nígbà inú ẹ̀ náà tún máa mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ó yàtọ̀ sí pèdèpèdè tó tá bá dẹ̀ ní ká wo àwọn tó jẹ́ pé a ti jọ lò gbà lẹ́nu iṣẹ́ yìí àpọ̀ lẹ́yìn àwọn ọ̀gá wa tó jẹ́ pé àwa bá wọn lẹ́nu iṣẹ́ irú àwọn abẹ́fagbọ̀rọ̀ irú àwọn dr ambrose olùdarí ṣomidé irú àwọn àdìsá bàbá ṣùgbọ́n bá gbọ́n irú àwọn ìtẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù irú àwọn ọ̀gá láyé gbẹ̀ngà adébóyè tó tóbi pé kọ́lọ́ dẹ̀mẹ̀ fún wọn àwọn ọ̀gá táwa bá lẹ́nu iṣẹ́ irú àwọn tọ́ba ọ̀pá lẹ́yìn àwọn ọ̀gá táwa bá lẹ́nu iṣẹ́ ni wọ́n pọ̀ wọn ò lóǹkà mi lè dárúkọ wọn tán àmọ́ àwọn tó jẹ́ pé àjọjẹ́ contemporary tó jẹ́ pé àjọjọ́ rẹ̀ tó jẹ́ pé mo sì bá wọn lẹ́nu iṣẹ́ yìí náà ni o irú ọláyẹmí àjíjẹ́ ọláyẹ aláyẹnká èmi bá wọn lẹ́nu iṣẹ́ yìí mo bá lẹ́nu iṣẹ́ yìí àmọ́ ọ̀rẹ́ mi ni àṣìjọ ń kọ́ ọmọlùbọ́ náà ni tábá nìkan ṣe àjọ máa ń sọ̀rọ̀ òkè bẹ́ẹ̀ jíra nǹkan báyìí tó ṣe ó kù díẹ̀ káàtó àtàwọn míì náà tó pọ̀ rẹpẹtẹ tí mi ò lè dárúkọ irú afẹ́fẹ́ ọ̀rọ̀ irú afẹ́fẹ́ ọ̀rọ̀ ifá kálẹ́lúyà mo bá ogun wọn lẹ́nu iṣẹ́ yìí kó tó fi dórí bàtà ìbántálẹ̀ mo bá wọn lẹ́nu iṣẹ́ yìí mo lè sọ gbogbo àwọn tí mo dárúkọ yẹn ọ̀gá náà jẹ́ fún mi lẹ́nu iṣẹ́ yìí kì í ṣe pé ọjọ́ orí àmọ́ ọ̀gá náà jẹ́ fún mi lẹ́nu iṣẹ́ torí pé iṣẹ́ yìí yóò kì í ṣe pé ọjọ́ orí kọ́ ni wọ́n fi ń ṣe experience téèyàn ti ní ní díẹ̀ ló mátà òun ló count so téèyàn bá ti mọ gba orúkọ bẹ́ẹ̀ èèyàn gbọ́jọ́ orí sẹ́gbẹ̀ tó bá mọ̀ pé òun fẹ́ kọ òun fẹ́ mọ̀ wá gbé ọjọ́ orí yẹn wá gbé sẹ́gbẹ̀ àwọn tó o bá ń bẹ̀ ohun tí ò bá yẹ wà á má ṣàlàyé fún ẹ torí pé ọ̀gá tó o bá ń bẹ̀ tí kò lè ṣàlàyé gbogbo nǹkan fún ẹ tán o ò lè kọ́ gbọ ẹ̀tàn lórí ọ̀gá kan àmọ́ torí pé òun fẹ́ kọ́ tán lórí irú àwọn tó jẹ́ pé wọ́n jọ́ ọ̀rẹ́ wọ́n lè sọ fún ẹ pé báyìí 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 la ṣe é ṣe tó wá dé dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run láti gbàgbà tí ń ṣe náà adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run a ṣì wà lẹ́nu ẹ̀ títí wá dé ní àlẹ́ tó ṣì wà mo dẹ̀ ṣe ládùúgbò gbogbo àánú tàbí jẹ́ contemporary àti ọmọ relevant títí láéláé àti láéláé.
Je pense que la musique production est un petit artiste d'origine de l'autre côté. Je suis un petit chef de l'autre côté. Dada. Il y a un petit confirmation. Il y a un petit chef. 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 Il y a un ri wa ka lo si bi kankan o si wa gege bi itatijo so leyin yen mo ti ba won artist lorisirisi lolokun ojo ko mo ba won sise mo ti ba oyan ma se salapatirin mo ti ba sise mo ti ba alaji wa si wa la bi pasuma se awon ise lorisirisi lolokun ojo ko atori stability lati bere pelu alaji wa si wa la bi pasuma amo ngba yen ise music production o yato si nkan ta nse laye ode ni ngba yen ise afarase ni ise popolo se ni iṣẹ́ ìfọkànsí ni kì í ṣe pé nítorí owó tí wọ́n fẹ́ fún wa ń gbà yẹn la ṣe ń ṣe bí kì í ṣe pé nítorí pé iṣẹ́ tá a nífẹ̀ẹ́ sí tó wù wá lọ́kàn wọn ló wù wá lọ́kàn wa láti máa ṣe la ṣe ń ṣe ń gbà yẹn àmọ́ tí a bá ní ká wò lẹ́yìn ìgbà yẹn títí wá di ayé òde òní nǹkan ti yí nǹkan ti yàtọ̀ torí pé àwọn social media àwọn nǹkan tó wà ń ta láyé òde òní ó ti yàtọ̀ sáwọn nǹkan táwa ń ṣe ń gbà yẹn nígbà yẹn tí a bá fẹ́ lọ sí studio ń gbà yẹn tí gbogbo wa ò bá pé olómele wà ń bẹ oníyàlú wà ń bẹ onígìtá wà ń bẹ ẹni tó fẹ́ ṣe composition wà ń bẹ arranger wà ń bẹ a lè lọ sí studio àmọ́ láyé òde òní a lè ṣiṣẹ́ lẹ̀ fún olórin ká kọ́ bó lórin ṣe fẹ́ kọ́ olórin kan padà wá kó wá bí voice tiẹ̀ sí so àgbéga ti dé báṣẹ́ yẹn ìyàtọ̀ ti dé báṣẹ́ yẹn jùgbà tá à ń ṣe nígbà yẹn lọ́hùn lọ so wa dẹ̀dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run pé irú àwọn àgbéga yẹn là ń fẹ́ kó máa dé báyìí torí pé intellectual property àwọn nǹkan tó pè ní intellectual property àwọn nǹkan tó jẹ́ pé iṣẹ́ téèyàn ti ṣe tó jẹ́ pé èèyàn lè quantify iye tó jẹ́ èèyàn ò lè mọ̀ pé iye báyìí ní iṣẹ́ bóyá composition téèyàn ti ṣe ni o bóyá arrangement téèyàn ti ṣe ni o bóyá àwọn production téèyàn ti ṣe ni o tó jẹ́ pé nílùú òyìnbó ni irú àwọn nǹkan tó yẹ kí irú àwa máa gbà táwọn other producers mi lọ tó pé wọ́n ti pẹ́ lẹ́nu iṣẹ́ yìí owó tó yẹ kó gbọ́bọ́ nítorí pé tí wọ́n bá ti ń dọjú alẹ́ àwọn nǹkan téèyàn lè fall back téèyàn lè fẹ̀yìntì láti lè máa jẹ̀gbádùn ni àmọ́ nílùú tá a wà yín sìnyín ó yàtọ̀ wọ́n ní the reverse is the case. Sábà ní pé káwo ní fàájì 106.5 FM lórí program tí mò ń ṣe ń sìn tá a pè ní Ayédùn pẹ̀lú èmi ọmọ yín Deji wa Producer Olúmọ tọ̀tọ̀ rẹ̀ motivational and inspirational program ni torí pé láìpẹ́ yìí bó ní kálukú ṣe understand ẹ̀ sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni àmọ́ téèyàn ò bá understand nǹkan tí wọ́n ń pè ní life èèyàn ò lè mọ béèyàn ṣe fẹ́ gbé ilé ayé ilé ayé kún fún ọ̀pọ̀lọpọ̀ challenges ilé ayé kún fún ọ̀pọ̀lọpọ̀ ìṣòro àti ọ̀pọ̀lọpọ̀ ìdẹ̀rùn àmọ́ ilé ayé rọ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ bí ọ̀pá epo fáwọn kan ó le kokoko bí ojú ẹja máwọn kan àmọ́ béèyàn bá ṣe fẹ́ gbègbè sí ayé tiẹ̀ ló máa kọ́ torí pé ìdánwò tó wà níwájú oníkálukú wa ìyẹn ṣàrà ọ̀tọ̀ ìdánwò tó wà níwájú tèmi ó yàtọ̀ sí tó wà níwájú tiẹ̀ ìdánwò tó wà níwájú tiwọn ó yàtọ̀ sí tó wà níwájú tiwa àmọ́ téèyàn bá lọ ń wo ìdáhùn sí ìbéèrè ẹlòmíì fi ṣe ìdáhùn sí ìbéèrè tiẹ̀ wàhálà ni àwọn àsìkò kan wà tó jẹ́ pé láyé èèyàn máa rí nira kò sọ́gbọ́n tó fẹ́ dá sí ìwọ tó ń gbọ́ mi rẹ̀ àwọn àsìkò kan wà láyé tó jẹ́ pé èèyàn máa rí dẹ̀kùn kò sọ́gbọ́n tó fẹ́ dá sí ìwọ àwọn àsìkò kan wà tó jẹ́ pé ààwẹ̀ àdúrà kò ní wúlò àfi téèyàn bá dúró de àsìkò tọ́lọ́wọ́n bá kọ́ fún tó o bá dúró dàsìkò tọ́lọ́wọ́n bá kọ́ fún ẹwà kan máa sáré káàkiri ni o torí àwọn kankan wà téèyàn bá bẹ lọ́hún lótìtú àti lódodo àdúrà ń gbà o tó bá lọ bá àwọn àlè òlà mọ́ wàrà sátòlè àbí àbí kan bá bẹ lọ́hún ọlọ́run wa fọ́ lẹ́rán báyìí á máa wò ẹ́ bóyá ìyá ọdún méjì ló yẹ kó o jẹ kó tó di kó bẹ̀rẹ̀ sí ní gbádùn àmọ́ mo fẹ́ kó yẹ pé ilé ayé yóò dàbí fídíò fíìmù yóò dàbí fídíò kẹsẹ̀tì ni o yóò dàbí dvd tó bá lọ́ra fídíò dvd lọ́jà tó bá ìnsáàtì ẹ̀ sínú machine ẹ̀ àwọn nǹkan tó fẹ́ àwọn nǹkan tó fẹ́ kúrò ńbẹ̀ bóyá o reverse ẹ̀ ni o fast forward ẹ̀ o pause ẹ̀ o play ẹ̀ síwájú àsìkò ìgbà tó bá máa tán náà ló máa tán ni mo ṣe ń ké pé ìwọ náà tó ń gbọ́ mi ní wákàtí ẹ̀ wọ̀ bóyá wọ́n ń láṣọ kan kọjá I'm talking from experience nǹkan tó ti ṣe mí rí ni o bí orin ṣínà pizzas ó ní personal experience lẹ fẹ́ gbọ́ ohun tó ti ṣẹlẹ̀ sí mi rí ni ohun tó yẹ kó master láyé ìní àsìkò àsìkò fúrúmì wà àsìkò òkórè wà àsìkò oríṣiríṣi oníkálukú ló lásìkò tiẹ̀ láti lò láyé àmọ́ tó bá ti ta àsìkò yẹn fáwọn oníṣègùn tó bá ta àsìkò yẹn fún ààwẹ̀ tó bá ta àsìkò yẹn fún ájò àsìkò yẹn á wá kọjá lọ táwọn àsìkò yẹn bá ti rá mọ́nú nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yìí afa ìmọ̀ ọlọ́run jẹ́ kó ní tọ̀hún kó rásìkò náà lò láyé mo yẹ sọ fún wọn náà pé tó bá láǹfààní àti máa gbọ́ program ní every tuesday pẹ̀lú èmi Deji wa Producer Olúmọ tọ̀rọ̀ torí wa kọ́gbọ́n tó pọ̀ ńbẹ̀ torí pé wọ́n ní òpèré lọ́gbọ́n ni ọgbọ́n yàbí ọ̀nà ọgbọ́n kì í ṣe ti babẹ́ nìkan kan
ọlọgbọn dọgbọn bi ẹni ti o mọ gbọn da ọgbọn pọ nu ọlọgbọn ọlọgbọn fọgbọn sinu fọgbọn dọgbọn dibọn ni ati pe aimo ye ọpọlọpọ ọpọlọ alailọpọlọ lo pọ ni bi tawọn ọlọpọlọ ẹda ti fẹ gbeṣẹ ọpọlọ yọ tawọn ọlọpọlọ ẹda o ba fọpọlọpọ ọpọlọ alailọpọlọ sile saaye ti wọn ko ni gba wọn laaye lati gbeṣẹ ọpọlọ yọ pọlọpọlọ iṣẹ ọpọlọpọ lọpọlọpọ fọlọpọlọ to fẹ ṣiṣẹ ọpọlọ lairo tọpọlọpọ ọpọlọ ti wọn pọpọpọ ti wọn lonka wo je o diba yẹn so emi olugbemi kẹhinde mo wa fast going something pe e ma wo am media awon nkan te ma wo nbe e ma like e awon nkan te ma wo nbe e ma kọgbọn nbe awon nkan te ma wo nbe o yato sawon nkan te tin wo tele bi really na ta nso yin ari pe interviews o po lorisirisi awon media things won po lorisirisi lori social media amo am media o yato to ba wo wa kọgbọn to ba wo wa nimo to ba wo wa ni lo siwaju awon nkan mi to tun mo tele tele wa tun mo nipa lifestyle wa yin am media o gbosu be o carry life thank you very much